Daddy loco. Okay. Only cat and give up on the foot. Ah, no bunny. Be street or domain. Okay. But my lossing. Alright. So I just up at the church. No problems. America. Kubani. So from Kuma, Kuma bounce or Lale. Alright then. Yeah. Bye. Oshi. Tayo. ṣe mọ́tò yìí. ọpẹ́ ni ọsàn máa bá ń dùn ebi kọ́ lọ́wọ́ sásà ló ní mo ṣe ń bọ̀ lójú ọ̀nà ni mo ti ń rí fura pé ọkọ̀ yìí bírèkì ẹ̀yìn lọ́kọ́kọ́ mú lẹ̀ ṣùgbọ́n ń bò ya mẹkáníìkì tó bá mi ṣe ó ní tí n bá sí yóò dọ́dọ̀ rẹ̀ bàbá déyìn gbà náà ó lè mójútó yòókù nígbà tí wọ́n fọwọ́ kan táyà wájú ìbá ń gbó táyà wájú ó ń gbóná ní lálálá ẹ jẹ́ ń wo ìbáwọn. gẹ́gẹ́ bí àlàyé mi madam ẹ̀jẹ̀ ọbẹ̀ ìyẹn fún ẹ láṣẹ láti ṣèdájọ́ lọ́wọ́ rẹ. That doesn't give you the right to put the laws into your hands. Kí ló ṣe bẹ́ẹ̀ fún? Àwọn ọlọ́pàá wà tó lè fẹjọ́ sùn, ilé ẹjọ́ wà tó lè lọ, kí ló ń ṣe yẹn fún? Adájọ́ gbé mi fún wa, wọ́n gbẹ̀rẹ̀ fún Màdé Stella. Officer, excellent. Margaret! Ju ìbọn yẹn sílẹ̀. Margaret! Ju ìbọn yẹn sílẹ̀. Don't. Margaret, don't. Tó bá ní lọ́yà gidi, you can still talk yourself out of this. Margaret, please. Margaret, ìbọn yẹn lẹ̀. Margaret, ìbọn yẹn lẹ̀. No.